teni owu alate ton ta teni tete popo abunde lorun salaye oni kaloku o lo ti ni ti ti e lara kokoro alate ton ta teni owu alate ton ta teni tete popo abunde lorun salaye oni kaloku lo ti ni ti ti e lara. Ẹ káàbọ̀ lórí ètò ìlewà náà lẹ́wà. Abúlé. A tún ti dé digbí lórí ètò ìlewà. Oga, Baba Junior kọ. Àwa dúró krakra. Ìyá Junior kọ. Kakaraka. Sórí ètò ìlewà. Bẹ́ẹ̀ni a dúró tiri. Bí òkè olúmọ. Bí Baba Junior. Baba Junior ló tún dúró tiri. Èmi dúró, mo já pa, mo já kẹlẹkẹlẹ, mo já gàràgàrà. Láìsí òkú. Bẹ́ẹ̀ni, okùn ìjà. Ẹ̀jú bá wá sọ pé Mìgán wá sá frapra lórí ètò ilé wa ń kọ́. Torí tó o mọdé ni. Kí ni mo wá rà omi? Torí tó o mọdé ni. Omi ni. Ilé ṣe sá frapra. Mo sá frapra. Lárọ̀dọ̀ òjò. Lárọ̀dọ̀ òjò mo sá frapra. Mo sá. Ẹ wọ́n jẹ kára ilé wa ló nǹkan méjì ni. Téèyàn bá ṣe exercise lárọ̀dọ̀ òjò ó lè sá frapra. Bí nǹkan bá bẹ́ẹ̀ bá sì gbé nǹkan jẹ náà, ó gbé kan mọ́. Èèyàn ti lè sọ̀rọ̀. Bí àmàlà àti ewédú tó gbé jẹ. Lọ́wọ́ tẹ́ ló ti yá àwọn ara ilé gbogbo tí mo sọ. Tó wá gbé nǹkan mú. Tó gbé nǹkan. Tó wá da nǹkan mú. Ó da kọ́. Èyí la fi kí yín pé ọkọ̀ ìtura ní orílẹ̀-èdè Nàìjíríà. Tó bá mo mọ̀ pé àwọn ará Amẹ́ríkà náà ń pè mí kójú ti ń ràn lọ́dọ̀ wọn. Mo mọ̀ pé gbogbo omi tí ara wà atẹ́gùn mi tó bá wà. Ìgbà tó bá dé yóò bá wa lára mọ́. Yóò bá wa lára mọ́. Ààrì ti wa ṣe é bẹ̀. Ọ̀nà ó là. Ọ̀nà ó ṣì. Ọ̀lẹ́ wa bẹ́lẹ̀ bùbọ̀ lọ. Ara o. Èyí la fi kíra wa lórí ètò ìlú orúkọ tèmi ò yípadà ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín lèmi ọlọ́ọ̀lùwà lórúkọ tèmi ń jẹ́. Adójà bàbá tóbi mi lọ́mọ ìjèṣù òṣèré onílùú obì WIP Worldwide Spiritual Peace Center àwọn olóyè òye ńláńlá àwọn olóyè kàkàkà. Àwọn tó tún pè mí níbí ìdọ̀bí bàbá Masawu lọ fún Africa. Ẹni jí ń bọ̀ wọn pẹ̀ ní ẹ̀sọ́ ẹ̀ wọn pẹ̀ ní jíjí jí ó ń bọ̀ ẹ̀jì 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 àbí Samsung. Lórúkọ Ọlọ́run ọba la fi ń bẹ̀rẹ̀ ètò yìí ètò ilé wa ètò ilé gbogbo wa náà là ń kí yín pẹ́ kú kalẹ̀ ní gbogbo ibi kíbi tẹ́ ti gbọ́ wa lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni àbí ní Nàìjíríà ni káàkiri àgbáyé wípé ẹ kú kalẹ̀ mo mọ̀ pé ire lójú owó rí ire ni ó máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo ni mo wá lò mo rọ̀ bóyá mo lọ yàtọ̀ wọ́wọ́wọ́ yìí kọ̀sàlẹ̀ àpò gbogbo ìgbà tó bá ti ń wá yóò máa tù wá lára ń ti wá àwọn ò ní bá wọn rí nira o à ní bá wọn kígbe yéyéyéyé ẹgbà wá láṣẹ ìdùnmọ̀rẹ̀ èmi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín olùwàtòsàn ọmọ bíbí ilé ọláyẹmí ló kí yín pẹ́ kúkàlẹ̀ lórí ètò ilé wa mo mọ̀ pé gbogbo ìgbà ni a máa ń fi tọ́lọ́run síwájú oníkẹ́yìn náà máa fi síwájú gbogbo ibi tẹ́ ẹ bá ti re o ẹ dákun òní kan náà ló lè gbà wá mo mọ̀ pé ilé wa àti ọ̀nà wa kò ní dàrú láṣẹ ìdùnmọ̀rẹ̀ ṣe rí lórí ètò ilé wa lónìí. Ẹ̀yin olólùfẹ́ wa mo ti àkọ́kọ́ kí gbogbo yín torí ẹ̀yìn gangan lẹ̀ jẹ́ kí ilé wa máa wà ẹ̀yìn lẹ̀ jẹ́ kí bàbá junior àti ìyá junior máa wà ẹ̀yìn àwọn ọkọ mi ọgbọ̀nsẹ̀ ju mi kúkúrú ibi tí sí mo ń mánéèjì ẹ̀ náà bẹ́ẹ̀ mo tẹ̀ ní máa forí tì í mo dẹ̀ ń gbàsí wọlé ẹ̀ rí pé ìyàwó alágbàríkà ìyàwó tó fi gbọ́ra ìyàwó. Ọlọ́run ti ìyá junior mú kí lóde tọ́lọ́run ò darú yín sí mi lágbàdá náà mo ní sí pé èyí kọ́kọ́ láti mi náà. Wọ́n bẹ̀rẹ̀ mi wọ́n tẹ̀ ẹ́ ni dáná wo mi pé téèyàn bá wà lókèrè èyí máa wà bẹ́ẹ̀ kò mọ̀ wẹ́ tán. Kí ni mo ṣe fún wa ní ṣe fún gbogbo tí mo ṣe fún ọ nílé ìlú kọ́ ọ̀dà. Ọ̀rọ̀ pé irú ìyá junior ni mo máa fẹ́ o yẹ kó ta kaba ẹ̀ ni. Ṣùgbọ́n mi pé bẹ́ẹ̀ wá sọ pé olú bàbá junior náà ni irú mi náà fẹ́ oyè kí n sì báyìí mo ta akọ òṣì dáadáa. Ọ̀rọ̀ pé bó ṣe tá à ń bo òtá dànù. Mo tọ́ báyìí mẹ́ mo tá sẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ mo ṣe lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ni ẹ wo ẹ tún máa bá wa bọ̀ lórí ètò ìlera ẹ tún gbádùn wa dọ́ba lẹ́ni ẹ wo ẹ kú kàlẹ́.
no strength to love and not die. Here I am, baby, take a look, here I am. What do you see? One simple smile from you will set me free. You are the light in my darkest times. You are the smile that I wear on my face. Baby, I love you, you know that I want you. I need you in my heart, in my heart. Ewé rẹ̀ ṣojú agbọ́lẹ́bí. Ẹ bí ò bá wá jọ́ síbi àdúgbò lásán wà. Ọmọ mélòó
lori to nti flat kan bo si flat kan omo mi o de wa sige awon ti o je ka awon omo yen ni la kai ni yen se pa awon omo yen omo ti o ba mi so pe won ni la opolopo omo mi o ni la kai la kai to ye kan ni so omo wi pe o ta ko ta fi lo le wa nbi o yato so gbo telo mi fi lo le e gbo bi beni beni ogbon ti junu ogbon le wa to ba tun lo si le bomi a tun ko keko mi kini yoruba wa ma npe omo to ba nkoju bole ah eranuru ni ara ofe adapi oro ni eranuru omo le deran ah o gbon ti yoruba so pe ajo ko ba be lomi le yin ma so ko ko baba to lo ko ni agbole wa ina lo ko mi kun wa yin ara owe la pipa junu last holiday to ba le si junior le ko kan sere si awon ilebi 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 meedogun ladugo yi meedogun eh pere yo ba wo koju po je fi pere si meedogun pere pere to koko bere lati le awon mummy folake lori ki ti mo wo koko le mummy folake bo le daddy ko lo si le daddy fun layo ko ni won pe daddy egbe yin mi ah yin na le ba wo sere koju po le ko wa to awo pe ere ojo kan yo te tun le so be ara yo wa le lale okay ogbo to ba wa ni meje ko wa ma fun e awa ri mo pe junior ma ma ye logbon yo mo ija mi eyi baba re won ko eh yo mo ye yi emi mo ma keko lara junior o so yo mo ye yi loye era to ba ko e logbon emi ko le ko e bi logbon mi a keko lara eni o to ri koko eyan logbon o to ni ke eyan keko lara eni lara mi je ko gbon mi ki se pe mi no le ko mo keko lara eni e ba mi bo so e jo eto anfani te fe ko mo gan ta mo mo mi ma ri nipa kan mo rin ka wo le lo gbogbo omo to ba wa nu olude to ba le fi wa jo junior da o mo ti mo daru ko mo mi pupo tori bi iwo so ni emi o ti so pe ko mo mi mo rin ka i awon anfani ti pepe o ti yi pa ko mo rin ka anfani ti pepe wa fun le bi aponle ko mo mi o ma keko ko lo keko wa lo keko wa eh o yato si rin ka ese juni ki lese rara o ese kan la no rara ju ma ti so fun gbogbo awon ilana to ma tele ti obi ni kon ja iye mi to ba de eh jo e ba mi so fun gbogbo awon ara ni gbogbo afani ta ri nu ko mo mo ka ko ni kini ni wipe ayaju le nu mo bi to be ti dun ti eyan ba yaju le to ba ro ko be mo mi e dun daada iya junior le ma fun gba mo mo be se o obe mi wa pa o bo si kini pa wo junior at abro re ba si ka ko le ko le bi kankan bu rice fun won ka a ro wo we so be ni mo mi mi si sa o be ni ya i se da o be ni yo ma le ko lo na a wa wa mu iriri yen wa fun mi mo ya junior pe bayi le se se bayi tabi boya ti ma boya bi mo ti ma lo le ogbon wa me pe je ko di ogbon keji mu mo mo gba mu gba mu igba mi wa ta wo junior ba jeun tan la ro se won ma nbere pocket money mo ma nbere ti o ba fun bo ninu won se ma ri o te ki like to wa de le bi kan to bu gari so mi fa won mo be to je ko na mu laaro ti won die ni de bi ti won nbere pocket money se juri o ni ni la kai pa asa n gbadun le wa ni pa wa mo riri o ti ba be se e fun ati ya e so won arin jina la ira bu ki akere beyan ba ta podo laiwe eyan arejo ti eyan ra le mo list si baba junior o awon junior mo se wa yin mo da pa mo gogbo bo se ba nje un yala yolo yala yolo yala yala yolo ti mo yin to ma ba nje bi adiye poetry ti ni time awon mo wa le bo mi awon mo wa na to nje bi adiye o mo pa adiye poetry ki ni time no mo mo ni awon mo wa bayi mo omo mi jeun ninu ile o fe le ma fi bread rori tori te ma pa lorun ko le ma je mi junior eh so iru to ba de le bo mi tori pe ah ma ton de le be ton se de di be da go meta ah ma ti jeun aro ah la go meta la go meta ko mo fi bread so da fe mi ami won ma wo pe ah asa n gbadun ni yo fi le mo omo bi o se ma jeun yo le mo bo se ma ma jeun nule abi ko mo ko ti le lo fun iru bo se wa ba won je to je pe won lo ma ba won fo so washing machine. Eh? Washing machine. Tu es apa e ti ba so mu junior bo se da gba to e ko le da so fo. To wa ro mo ti o to loju ori to de le bo mi. Iru egbe bro re ke. To tun ka so abe to nfo. Ah. To ka so mami e to nfo mo. Bi awon jeans. To mu jeans to tun fo. Ah, Jesus. Junior wa wo re pe aye wo mu wa. Ogbe po. To mo e wa ni junior help mi ja jo fo so yi. To ba de le si o ni fo so wa. Yo fo yo. O afani wa ninu olude ko mo de ma kiju bole. Ah. Eh.
so ki wa lo fe ma mu lo shop bo tin gbo ere wo lo fe je n shop bo re so wa so anfani ka pato ti junior le je n shop bo o te po o ya anfani po to ni iru ni si gbogbo ti wo ka le mo ti mo gbogbo awon ara ni kukun te ti gbo gege bi baba gidi baba junior gidi alaluba baba to ni la baba te baba awon to ba ko ni baba ti o komo ni suru o emi no so ta o komo o te gbo baba ti o komo o ko do komo ke ye mo ba duru i ti wo so sile ko mo fi we to me baba ti o komo are kokan na sugbon awon kan ti o ni je ke mi gba ni wi pe ni bi ti omo ba tin toju bo le kiri okay ko mo si gate inu ko padi ba be ko mo to sere ko wa bo sita lo gba bo na koko o bo sinu yan ibi yan rin a si se ko ro bi ball fe gba agbaye agba kini ese ba ni injury abi ekeji won si gba ball won lo boya won le mo yan kan lori igboro lori ba fo iyun tun be induro ni bo ni bo ko bo se ma toju e na mo mo pe o fi ni riri mi eh ewo lo e wo lọnu aye papa junior olo mo mo dawo se mo to ibo fi te o ye o ya junior isuro atun wa bi obirin awon mo obirin wa junior atun mu kakiri ni bi to ye pe ni si bayi rapists ATF olo e baba olo n daju lori awon mo ni ni suru atun wa ni ti mo ma wo je akasba wo bi awon kan se bi o se jeun e meta lojumo okay se amu riri yen wa pe daddy ati mommy o e da ko je kan lojumo yen mo fi mo yin ta ba wa fun ati mo yin ta fe fun nigba ti ba ye ta awon ore yen ko leru so koko lo ma ti yen da awon ta ti je e merin lojumo le e awon de ti je kan kan da ko lo bu die wa nnu le yi ati wa le ni suru a mo gan fun ni ninu olore to ba bu fun won be ni wo de gba gba be ni igbo ba ya ti o ti o ba ri ti o bu mo gan le a lo bu ti ta fun won ibe ri o le de fomo se ebi buruku kan lo wa nulo gbe sinu re die die yen ni eleketa e da fun ki da fani to be ki je lara ki omo mo kakiri agbole kakiri nigba ti won ba ko ni kokuko yawo ponta mi lawo to se mi so pe won se lohun o emi o ba won buyan sugbon nipa egbe kegbe court bere niyan lo mo ba lo ma jo court o di lawyer tabi justice court o se mi court mo ro pe court ni baba wọn ṣe ń bẹ̀rẹ̀ nígbà tó bá rẹ́gbẹ̀ rẹ̀ tí wọ́n ti swagger rẹ̀ tán ní kíni ìwọ wà ṣé mọ́mí ẹni ní kó mọ́ wọlé ṣòkòtò báyìí kíni ní máa gbùdẹ̀ wọ́jà kíni àwọn ṣòkòtò kọ́ wọn àtàtọ́ ẹgbẹ́ báyìí náà ṣe wọ́n àwọ̀ ilé ẹjọ́ bó ìyún láti sọ ìyọ̀ lọ pé skul kan jì ní ibi tẹ́jú kó lọ àwọn nǹkan tí ọgbọ́n lé kó lè pàdánù téèyàn ní fi pàdánù ọmọ gan pọ̀ níta nígbà tẹ́ni kọ́ mú kó bọ́ ságbọ́lé agbọ̀nẹ́ fẹ́ pọ̀ oríṣiríṣi kan ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ó tún lè wá àwọn àìsí wá kíjú bọlé àti ìdàgbà tí lè ṣèbí mọ́gọ́lẹ̀ yìí rẹ̀ jẹ́ ń bà náà rárá o àwọn àti ojúlé lójúlé o èèyàn mẹ́lò ló ń ṣe ẹgbẹ́ òkùnkùn ní ẹ̀kọ́ yìí nígbà náà èèyàn mẹ́lò bí mo bá rẹ́jọ́ ló kọ́ ó sàré wa lébi ìrírí tí mo rí nílé orílẹ̀ mi ò rí ní ẹ̀dájì mi bẹ́ẹ̀ ni ọ̀tọ́ ni bí wọ́n ṣe bá ń lé yí pàtàkì tó wá fẹ́ jẹun gbàgbà wo tẹlifíṣàn nígbà náà tẹlifíṣàn tẹ̀mí ní ilé nínú ìgbọ́ kan tẹlifíṣàn tẹ̀mí ní ilé ṣèyí ṣọ̀tà ayé ẹ̀fọn ẹni wọ́n á sọ fún gbogbo ara yìí mo ń sọ fún ọ ni wọ́n lè mi bọ́ ta sórí pé tàn tó dùn mọ́ ní inú mi àǹfààní táwọn tẹ̀mí ó jẹ tí ìwọ bá kọ tó lè mú wọn lọ síbi iṣẹ ọmọ ma dáhùn mo ti kọ ní ẹkọ ilé wípé báyìí ló yàn ṣe nílé mo tún wá mú bọ síta ní ibi ojú táyé tí ẹ ṣe wípé yóò mọ káàkiri agbolé kiri tí ò ní sí níbẹ àwọn ajókòó sórí kan ṣọọbù ẹ bẹẹ ni yóò lè mọ bí wọn ṣe ń tà ṣé wọn ní máa bí wọn ṣe ń rà yóò tún máa wọ bí wọn ṣe ń ok ìgbà tó rí pé mo ta sẹmufẹyàn kan náà mo fi sọrọ ní o gẹgẹ bí àwọn ọmọ olókoòwò gidi ìtọ́ fi kọ́ wa nìyẹn ṣebí ìnílámọ́ ó kan àmọ́ bó ṣe pápọ̀ méjì tí ó fi di ẹ́rin tí èṣe pé yóò padà wá di zero. ṣé skul náà ti ń kọyàn àbí di ọjà. bẹẹni di ọjà nígbà tó bá kọ ní skul tí ò lọ ṣe practice ẹ.
bawo la ma se ma now won oko di school wi pe inu ntamizo eh kidi ko bala ba se ma se ni iko to bot o lo o bo sita o je ko mo yen bo sita ka oke o now o tin raja ye o ti mo bi mo se ta semo o ti mo pe ti mo ba ta semo 5 naira 4 naira ni mo ra de o ti mo pe ma tun lo bo ma tun lo ba tun lo ra wa mo tun ti fi 10 naira pamo ninu re omo mi o ni mo yen omo ni mo ko ni meet awon orisirisi eniyan to ma ra ja pa awon eni yi ah eni da eni ah eni alaroro ni yo fi mo pa ah bi ilu se nlo ni ogbon ja lo fe ka ko mo ni abogbon adugbo ewo lo da ji emi o ko mo temi lo gba adugbo o ta adugbo lo fe ki ko mo ko mo lo ya pa le abi ko mo o le to ba fara pa wa le ile ni be to ba te wa ya pa le so ro pe o wulo fun le Morelli, quand tu veux, tu vas faire un peu de temps, tu vas faire un peu de temps. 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 Tu vas faire ABN TV channel se se agbekale eto won yi te ma je gbadun re ni gbogbo gba e fura lara le ojo aiko sunday lago mokanla le ati ladugbo oro laaro ojo saturday ojo abameta lago mokanla aro gbogbo akoko ta so ti texas ni lorilede america ni bi te ti ma ba olu ayan pade te si mo je gbadun eto na imisi presenter WWIP BAW ola oluwa duroja fun ekunrere alaye e le pe olootu soju opo yi +234 8136 644 886 lekan si +234 8136 644 886 e le kan si won ni YouTube ABN TV USA tabi www.abntvnetwork.com gbogbo eto yi lo kun fun ewa ede Yoruba ati iriri aye e mama to foniru o foniru o E kaabo lori eto le wa lawo. E ko le gugu eyan ra leja re. Oro baba Junior sun me dapo esanu mi. E ma je ki baba Junior ja omo mi odo omo lo. Omo mi gan. Omo mi enu kan le. Ta wa le notika. Iru asiko te ba je ko mo yin ko kiju bole. Ah. Ko lo sa mo le. Ajo ma so gugu awon da mi. Baba ti o ko mo le mi. Ko de le bo mi. Cos Non, fun la. Kan fun Eladi lodo. Kan fun gbaju. Kan gba ri e mo le. Pe ki le le to joko be o. Ko wa dale ko fe ma bon le. Ko ni mo kan se gbo mi e baka na lale. Gbogbo to ba fun a wa te lorun. A te lorun. Lo di ba fun pe baba Junior sa fe ka won mo mi so lude ni gboro. Ni gboro aye. Ki se gboro aye. Ni gboro adugbo wa. Ni gboro adugbo. Ko ti mo yele ti be ladugbo. Awon kan de mention yele ti be. Wo baba won yan se gbegbe si aye won. Ye won o ti da. Won fi mo ru obe to. Jo se yo ma wa bro re obirin na lowo. Gbogbo won de lo. Se o nikan ni mo fe je ko ni iriri ni. Gbogbo won ni. Omo mi bayi ah asiko olude ojumo ri o yo yi taya bayi ni waju moto awon eyan ya ya bi ya mo aje o owo mo ko won ni so ko wo gbo ta lo bi mo yi dakun je iru eti to fe ko ma ko omo mi omo mo olude du gbogbo eyan ara ile omo mo olude du e doko oro ni aja ko do wa ma ro ninu ojo ko mo yi taya ka
taya lodun e mo lo do si inu gota ni omi to se inu gota wo ba si mi pu wo ba si o ta tin baba junior ni si mi pu nu le wo ba si ile awon mi pata la se ni wo ni omi to mi se ta pada pa omo lo wo ba lo do se na de eh Ina mo gbo mo mi o so ni wa eh ile o se na wo ti gbo mo mi e da ko gbo iya ara ile e gba mi lona wo e gba mi lo inu ki omo ni experience agbo le kiri tabi ko won ni experience ise ti ba be nse iru emi ni si bayi ti e ba se pe o ko fi ko gbogan iru emi omo yo lowo ni mi bi mo se tun sise osu to se mi to sowo eh tu wa bi ma no ti won to fun mi ni mo to eh jo se e ti ri ri kan nu oluleri awon mo kan gba bolu sira gba gbu gba bo se gba glass mo ti wa bo lowo kan mi se ti ri bayi awon mo ide ni ogbon tan fi le sa lo mo de sa lo ewo gbo ogbe buruku ogbo awon mi agba bo bayi ogbo to pada fi ta le ko bayi bayi o le gun lo ma gba bo si won de wo gun won ma gun ori orule won de gun bolu won bolu won de escape won escape won ba jabo eh ta to lo to ba jabo ko ni deru ewo ma ara iriri to mo de rinu orude ni ni ori de mo si mo pe ba mi re o so popo pon gi lo ko re bo ngba na ki ti ko de lese kan ki to fi o ati to ba kan lapa kan ngba na o le ro bo o se ka ma ninu ka ma bu omo mara eh ati ko mo ni iriri adugbo be ni iya yo bi ni le yan jo yo ba lo so be be ni eyin bo kan so be pe ni o bi ni leyan jo omo o le jo kiti pa abi kini mo eh o le jo omo a le bi omo nile nile alata ko lo ya si le onru eh ra to ba fe ran lati ma ta lati ma ta ah wa mu ma ta a mu ma ta o tun ti se combination na nu e da pada e gbogbo eyin ara ile e gba mi ni yoju mo mo pe yin na lo lolufe eto ile wa nigba baba junior ni ki ko omo la gbole eh do eyin ara ile ke to gba ya junior yoju se eyin eyin feran bi mo se n soro yi lataro sa ah awon ma feran re ah gan won fo fo gan won run eh mo mo pe eyin ton wa pe we mo mo pe bi ta lu mi ti mo yin ti bayi e won ko to mo yin ni e ti lo bara bo ahan bi bere si ni gba bo mo gba kiri agbole to pe awe o pada di kanu pe eyin lagbole o ma gba bo kiri kanu agbole lo si ti bere agbole lo ti bere ko lo fit e mo tan ko lo fit ati pe eyin te wa tu wa fara mo wi pe ki a komo mi ma wa jobu mi sobu e ki omo mi ma te ko omo mi inu bi elomi bayi omo mi ma tele mi lo bi oja idoko gba baba won le ko won lo bi ise be ni eyin te ba so fun ko peta ale ojo alabisi apaje e dapo e ba wa fi ranse e fi ranse e fi je ki mo be se fe je ko mo yin lo olude e je ri lori atejise yin be se fara mo pe ko ma toju le doju le awon jije ti o mo di ko ma koju bo ki kaka le si bayi gbogbo le ile oso ile aje ko mo wo ka o so wa na le be ni bi won ti ko won ko pupo o tun ni ka mo mo mi ri mi ko mo tun tele ko ti ri eh laye rapids now laye awon agbo mo sowo laye what adure mi ai mo ya won ti ai mo ya won ti je pe won fe ro re ladugo gan se o de gbo mo re omo e ri oyo omo won wa be nlola e gbe oya e bere ye bayi awon gbo ni pa mo green number to ko ti ri eh mama e do ko e sanu mo gbo mo talika mo le mo so won ti mo gbo mi le eyan ti o ti je wa na su to wa so pon pon baba baba won na mo be ti mu to re ni baba baba won gbo me e lo sa a ti gbo mo yin o eh 5 million you want 500 ya bi le bi ye le bi ah ejo but ejo mo ti pa fun seyin gan le ri 2000 naira ya mi ati se be ejo bi ni fun me le okay o da iru awon yun lo ato ejo egba mi ni yanju ko to di ale ale awon re peace to so yi be yes o yen ko ma ka sam o ni sam to ran mo fun re peace be ni ti ma ti ka le won lori kan to jade be le rin mi afori fori o jiji ku iwo ki o beru be ni bi meni na si ni e ma sora kes ma gbadura bi to so fun yin nu ko so fi pejo mo le se ma ma gbadura ka to sora ni abi ka sora o ni e ma sora kes a koko sora lo so fun yin o kes le gbad e le mo bi se fe so adura yin nu eh te ba wa so lu to e le mo bi kes ma wo si abi ko to so fun e ko yen prophet number 1 e ja pa sha ni eh foto jale ojo aje ejo gbogbo eyan lolufe eto ile wa eyin atun fi dagbere loni lori eto ile wa wipe e wo oju te fi wo wa oni fo owo te fi ra kaadi atejise lojojumo awon te ni fe wa elomi ga le lo ru bayi wa ti ma ni
eyeya ile wa edapo e wo lagbara olohun won yo ni kosale apo e ni ro pe sodo bi o se bi omo ile yo ni daru awon omo yo ni domo olomo e mo ko mo tanu odude edakun e salu me ma gboro baba baba e baba junior ti ba ti e lori baba ti o ko mo keke won fi ko won baba ti o ko na agba bolu girija e jo ko to de na ejo aje e fi eru atejise gbogbo bi ile wa be se fe ki ile wa ori elomi te wa to fe gba wa ni iyanju nipa e wo e tun mu ko bayi mo e tun ba wa se ko bayi elomi awon so pa e wo itete se leni regi lo se lara wa ero wa gan na ni e ki sa wa olodun na ni ogbon ye atoye yin no awa na fin wa lori eto ile wa mo mo pe le gbogbo wa oni daru emi omo yin aburo yin olulufe yin lo tun dagbere fun lori eto ile wa loni wi pe be se wo wa lose ose tin bo aya tarafia la tun ma bayi oluwa so so omo bibi lo laye mi lo ki yin pe ku kale daruko e fa wa ara lo oruko temi o yi pada omo yin aburo yin olulufe yin lemi olorun oruko temi je oduro yin amaba to bi mi lomo ijeso si ori oni le obi WWIP worldwide especially presenter abolu it to be a WWF master owner of Africa e wo la ipe la ijina e ma wo wa e ma gbo wa lori radio wa ABN radio e o loju enjoy segun Tuesday a gbe to kan wa ben ni lori deyin ba ti te ba lero ba ni soro e ko po soju e Facebook yun e kan te ABN radio e ma gbo wa lati ago mewa aro titi da ago kan gbere ABN bondu time la pe bondu bondu ko wa ABN bondu time awon eto lori siri se la la gbe ni ABN bondu time pe a ko lo wa gare yin be bi lata go mewa sa go kan ko se to si ba wa dowo ko to pada ko si ko si gbogbo bi orile bi te wa te ti ni gbo wa te ba sa ti le ro ba ni soro e ko te lo si Facebook yin ABN te radio te ba ti te e ko ja si bondu time yes te ba ti wo wa ba e ma gbo wa ba ke ABN bondu time te ko odidi wakati merin gbako latago mewa aro ile ni Nigeria makanla mejila ago meji o da bondu time bondu time ajo gbadun ara wa bi Brazil lo ipade dose tun bo ke tu fisi ke tu ma gbo wa o wa se kini o da wa da sanu lae o mi o na mi lae wa da sanu lae lo mi fe God join together, I'm on a to carry go. Glory, your love is my love. My love. Let me ready you one. Me and you turn to one. Turn water to wine. Welcome to my party. Party, get the invitation. All the mommy, daddy, daddy. We are moving to position. Spray us all the money. Dancing with my honey. Spray the money, well, well. Spray the money, well, well. Oh God, lie, lie, lie. My one and only. Grab somebody, search you. Cause this bed on fire. Got somebody, baby. I can't jungle shock you. I know my single bubbles. I'm looking for complexion. I know my single ladies. I want to catch a flower. Identify your bubble. Watching by the corner. And I'm tuning into your FM. I don't feel change this station. Where they spread the money? Where they? Where they?